A kú àmójúbà oṣù tuntun, oṣù tó wọlé yìí. Ìwúre oṣù tuntun la mú wá láti ilé Oluwo TV. Ìwúre náà yóò wá láti ẹnu Oluwo Jogbodo Orunmila. Tí mo bá ti ń ṣe ìwúre náà kí ẹ máa ṣe àṣẹ látọ̀dọ̀ yín. Oṣù tó wọlé wá yìí yóò jẹ́ oṣù ayọ̀, oṣù dùnnú, oṣù gbéga, oṣù fọkànbalẹ̀, oṣù ire gbogbo tí a ti ń lé láti gbogbo ohun tí ọwọ́ wa fẹ́ tó, ọwọ́ wa ó tó lọ́dún yìí, yóò tó lóṣù yìí, yóò tó lọ́sẹ̀ yìí, yóò tó lọ́jọ́ òní. Ire ńlá máa kò, ire ńlá máa rí nígbà tí Ifá sọ nínú odù mímọ́ rẹ̀. Ifá ní òrí awo déèdó, àpápá níyàn awo nùfín adíwá fún ọlọ́mọ àtẹ̀yìngbá òkun rere mú. Ẹbọ la ó pé ó ṣe òǹgbẹ́bọ̀ ń bẹ̀ ń dẹ̀ ṣẹ́bọ́ tiẹ́ òǹgbèrò ń tèrò. Tẹ̀yìn wá mi wá o, tẹ̀yìn wá mi bọ̀. Omi tuntun a sì tẹ̀yìn wá bẹ́ja lódò. Omi tuntun bí omi tuntun ṣe máa ń ti ẹ̀yìn wá bẹ́ja lódò. Ire tuntun ó tẹ̀yìn wá bá wa nínú ọ̀sẹ̀ nínú oṣù tá a wà yìí. Oṣù tuntun yìí yóò jẹ́ oṣù ire ayọ̀ fún wa. Ifá ní ayọ̀yọ̀go, ayọ̀yọ̀go, ayọ̀yọ̀go màgòmà. Ifá fún Ọ̀rúnmìlà Ifá lọ rè mú yọ̀yọ̀ra. Ìjọ tí mo mú yọ̀yọ̀ra, ọ̀rọ̀ ayọ̀ ló bá mi. Ọ̀rọ̀ ìbànújẹ́ wọn kì í bá yọ̀. Ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ dùnnú ló máa bá wa ní oṣù tuntun tá a mú yìí. Ẹ ṣeun púpọ̀.